Your Majesty, I will man, Arubocha. Your Majesty, Your Majesty, I will man, Arubocha. Your Majesty, you are victory. You are done enough for me. I will Your Majesty, Your Majesty, I will Your Majesty. Your Majesty, I will Your Majesty, thank you, Jesus. You are the victory. Hey, you are God, me love for me. Me alone, I will that's who you are. Your Majesty, yes, you've done it for me, Jesus. You've won the victory, Jesus. Yes, you've done it. You've done it for me. How we Your Majesty, yes, you are. You are wonderful. Yes, you are. Shiva Deva Seda, you are. Hey, you've done it all. You've done it all. Oh, Jesus. How we Shiva Botia. Your Majesty. Your Majesty, thank you, Jesus. You are
rẹ ní alẹ́ yìí. A dúpẹ́ fún wákàtí ológo, wákàtí tó ní ọlá yìí. Àṣẹ ọlọ́ba ní gbogbo ìhà. A fi ọlá àti ògo fún ọ̀rọ̀ agbára rẹ. Èyí tó lè gbé wa dúró tó sì lè fún wa ní ìní láàrin àwọn ènìyàn mímọ́. A dúpẹ́ fi tó ti mú wa bọ̀ wá. A dúpẹ́ fún agbára ìsọdi mímọ́, agbára ìfọ̀mọ́, agbára ìwẹ̀nùmọ́, agbára ìdánidè, agbára ìràpadà láti inú ẹ̀jẹ̀ rẹ. Àti bákan náà nínú ọ̀rọ̀ yìí, Ọlọ́run olórí ọ̀fẹ́ gbogbo, bàbá ní orúkọ Jésù ní alẹ́ yìí, Olúwa gba ọpẹ́ wa. Ní alẹ́ yìí Ọlọ́run yìn ọ̀rọ̀ rẹ lógo. Fi ọlá fún ọ̀rọ̀ náà. Jẹ́ kí ìmọ́lẹ̀ ó tàn. Bàbá, kí ìyípadà rere ó wà. Bàbá, jẹ́ kí ìṣelógo wà nínú orílẹ̀-èdè, nínú ìlú, nínú ìdílé, nínú ayé tí ọ̀rọ̀ yóò wọ̀ lẹ́ni. Ní orúkọ Jésù, jẹ́ kó ṣiṣẹ́ ìràpadà ńlá. Jẹ́ kó ṣiṣẹ́ ìsọdọ̀tun. Kí ayé wa má wà bákan náà mọ́. Bàbá, gbọ́ àdúrà náà. Ògo ni fún orúkọ mímọ́ ẹ. Lálẹ́ yìí jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó sáré, kó sì jẹ́ àyìn lógo. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó gbilẹ̀, kí ó sì borí nígbẹ̀yìn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. God bless you. Praise the Lord. Hallelujah. Amen. Ẹ jẹ́ ká ṣí ìwé Bíbélì wa sí ìwé Róòmù orí 12. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ yẹ̀wò ní alẹ́ yìí. Ó ní mo pè àkórí ẹ̀ ní gbàgede ìró inú. In the thought realm. Ní gbàgede ìró inú. Amen. Mo fẹ́ ká fa Bíbélì wa mọ́ra wa díẹ̀. Àtàbá ti ní àǹfààní bí kíbi tá a bá ti ń gbọ́ mi. Mo fi ẹ̀jẹ̀ Jésù yí yín ká níbi tẹ́ wà. Mo sì yan ogun Ọlọ́run tì yín ní alẹ́ pé ìfi ọ̀rọ̀ Ọlọ́run tó ń fúnni ní ìmọ́lẹ̀ yóò tan ìmọ́lẹ̀ sí ọkàn wa lálẹ́ yìí. Ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá ti ń wò mí, mo kí gbogbo ẹ̀yin àyànfẹ́ Jésù. Ìtí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti máa wo ètò tó ń ti iléeṣẹ́ ìránṣẹ́ ìwà ìjọ CAC Covenant Light. Májẹ̀mú ìmọ́lẹ̀ fún gbogbo àgbáyé. Mo kí gbogbo yín lápapọ̀ pátápátá pé lórúkọ Jésù jù báyìí lọ yóò dára fún wa. Inú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ ìkejì. The book of Romans chapter 12 and verse 2. Kí ẹ má sì dà ara yín pọ̀ mọ́ ayé yìí. So separation ni wọ́n ń pè wá sí mẹ́ẹ̀. Ẹ má dà ara yín pọ̀. So ó túmọ̀ sí pé orúkọ ọmọ ló máa ń ro mọ́ ẹni ọ̀tọ̀, ènìyàn ọ̀tọ̀ ni Ọlọ́run pè wá. Bọ́bílì pé gbogbo ẹgbẹ́ tó bá ti ní Jésù ní gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ó ti wà láàrin àwọn èèyàn kan tí a pè wọ́n ní olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀. So ẹni ọ̀tọ̀ ló dẹ̀ máa ń ṣe nǹkan ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ sí ìjọ Róòmù ní ìgbà náà, lẹ́mí mímọ́ ń kọ sí àwa náà lénìí. Ẹsẹ̀ kejì, kí ẹ má sì dà ara yín pọ̀ mọ́ ayé yìí. Kí ló fà á? Torí ẹni ọ̀tọ̀ ni yín. Ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní kìí ṣe nínú ọpọlọ, kìí ṣe nínú ẹ̀jẹ̀ tàbí nínú egungun, kìí ṣe nínú ojú tàbí nínú ahọ́n tàbí nínú imú, bí kò ṣe ní ìró inú yín. Nítorí kíni ẹ̀? Kí ẹ̀yin kí o lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Amen. Ọ̀rọ̀ tí ẹ̀mí mọ́ sọ ní verse 2 yẹn a lè pẹ́ ń bẹ̀ fódìdí ọ̀pọ̀lọpọ̀ oṣù ní ẹsẹ̀ kejì yẹn nìkan. Ìfẹ́ Ọlọ́run kan wà tó wà ní ìpele ní ìpele ní ìpele.
ìfẹ́ Ọlọ́run kan wà tí bẹ́ẹ̀ pé ìfẹ́ Ọlọ́run tó dára. Ìkejì, o tún lè kúrò nínú ìfẹ́ Ọlọ́run tó dáa lọ sínú ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìtẹ́wọ́gbà. O tún lè kúrò ní level yẹn kó tún lọ sínú ìfẹ́ Ọlọ́run eléyìí tó pé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ Ọlọ́run lẹ́nu gẹ́gẹ́ bí Kristẹni ọ̀pọ̀ ló wà ní ìkóríta ìfẹ́ Ọlọ́run tó dára fún ayé wọn. Àwọn kan ti kúrò ńbẹ̀, wọ́n ti sún síwájú, wọ́n ti lọ sínú ìfẹ́ Ọlọ́run fún ayé wọn eléyìí tó jẹ́ ìtẹ́wọ́gbà. Àwọn kan ti tún kúrò ńbẹ̀, wọ́n tún sún síwájú, wọ́n ti lọ sínú ìfẹ́ Ọlọ́run fún ayé wọn eléyìí tó pé. Ọ̀nà wo ni wọ́n ń gbà wọ́n ń change àwọn levels wọ̀nyí? Píparadà láti di titun ní ìrò inú. Píparadà yìí ṣe ló dàbí ìtẹ̀síwájú, síwájú àti síwájú. Píparadà lójoojúmọ́, lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀, lọ́dọọdún. Píparadà yẹn kì í ṣe ohun tó ń dúró lójú kan, ohun tó ń tẹ̀síwájú ni. Olóyìnbó pè ní transformation. Transformation. Formation tó wà tí ò dúró lójú kan tó jẹ́ pé ó ń lọ láti ìpele kan sí ìpele míì. Òun ni olóyìnbó join papọ̀ tí wọ́n pè ní transformation. Ohun mẹ́ta ni wọ́n papọ̀ mẹ́ẹ̀ ní èdè kan. Ohun tó ń lọ láti ìpele kan sí ìpele míì ni olóyìnbó pè ní trans. Ohun tí ò dúró lójú kan, ohun tí ò jókòó sójú kan, ohun tó ń lọ láti ìpele kan sí ìpele míì, òun ni èdè òyìnbó ń pè ní trans. So formation is talking about forming. You form something to shape something. A transformation. Form kan wà tán láti change from one form to another. That's what they're talking about. You are changing from one level of form or formation to another form, to another level of a kind of formation for your life. You are changing levels. You are changing form. Nti wọ́n sọ mbẹ́ yẹn, ìdílé tí èdè ìbò yẹn pè ní transform or transformation. You are changing from one level of formation or one level of form to another form. From one realm of formation to another realm of formation. You are being changed. Not one day, but every day. La gbọ́dọ̀ máa ní ìyípadà, ẹ máa paradà láti di titun nínú ìró inú yín. So formation yẹn gbọ́dọ̀ máa lọ from one level to another level, from one form to another form, and that is what the Bible is talking about. But láti bo nínú ìró inú, so láti lọ kúrò lórí ìfẹ́ Ọlọ́run tó dára fún ayé wa lọ sí ìpele ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìtẹ́wọ́gbà. So òun láti introduce a kind of transformation nínú ìró inú ẹ. So láti kúrò ní ìpele kan ìfẹ́ Ọlọ́run tó dá lọ sí ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìtẹ́wọ́gbà, a láti ní ìparadà nínú ìró inú wa láti kúrò ní ìpele ìtẹ́wọ́gbà ìfẹ́ Ọlọ́run fún ayé wa tó lọ sí pípé, a láti tún paradà ní inú ìró inú wa. So bí ayé èèyàn bá máa change level, tó bá máa transform láti level kan to another level, the only area, the only room, the only platform of transformation, of lasting information, genuine transformation in the life of a man or in the life of a woman, the area of changing level, the platform of changing level is in the third realm. So píparadà ayé èèyàn tó last, tó genuine, tó fìdí múlẹ̀, tó múnádóko inú ìró inú ènìyàn, ibẹ̀ ló wà. Ibẹ̀ ni Ọlọ́run pè wá sí lẹ́yìn tí a ti di àtúnbí, ẹ̀mí wa ló di àtúnbí. Báyìí pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó di ẹ̀dá titun, bó ní ẹ̀dá titun yẹn ti ṣẹlẹ̀ inú ẹ̀mí ènìyàn. And that is what báyìí pé ẹ̀mí ènìyàn ni fìtílà Ọlọ́run. In the realm of your spirit, ibẹ̀ ló ti be born again. Ẹ̀mí ẹ̀ tó kú tẹ́lẹ̀ tí ó wà responsive to the living God, èyí tó ti kú láti Genesis ẹ̀ṣẹ̀ nínú ayé Ádámù àkọ́kọ́, ó ní ẹ̀mí kú. According to Ephesians chapter 2 verse 1, Bíbélì sọ fún wa pé àwa tá a ti kú nítorí ìrékọjá,
so ẹ̀ṣẹ̀ ti pa ẹ̀mí ènìyàn, ẹ̀ṣẹ̀ ti jẹ́ kí ẹ̀mí ènìyàn kó má ní agbára láti rí Ọlọ́run, láti mọ Ọlọ́run, láti ní àjọṣepọ̀ rere pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n lọ́jọ́ tá a jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, lọ́jọ́ náà láti jí wa dìde. Bíbélì bá ti jí wa dìde. So lọ́jọ́ tó ti di àtúnbí, lọ́jọ́ tí mo ti di àtúnbí, láti ọjọ́ náà ni ẹ̀mí wa ti dìde, ẹ̀mí wa ti ní connection pẹ̀lú Ọlọ́run, rere pẹ̀lú Ọlọ́run. So Ọlọ́run àti ẹ̀mí wa wọ́n ti jọ lọ́pọ̀, wọ́n ti jọ wàpọ̀, wọ́n ti jọ ríra wọn nípasẹ̀ Kristi. Praise the Lord. Ṣùgbọ́n department kan wà nínú ayé wa tó lè bà àjọṣepọ̀ rere yẹn jẹ́. Tí a ò bá wá nǹkan tètè ṣe sí àjọṣepọ̀ tí ẹ̀mí wa ti ní pẹ̀lú Olúwa, department tí mò ń sọ yìí, Ọlọ́run ti pè wá sí ojúṣe kan níbẹ̀, tó jẹ́ sí ojúṣe yẹn láti mú ìparadà wọbẹ̀ ní rẹ́ẹ̀m yẹn. Ó lè ṣàkóbá fún àjọṣepọ̀ ẹ̀mí wa pẹ̀lú Ọlọ́run nígbẹ̀yìngbẹ̀yìn. Èyí lè ṣokùnfà kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run tó ti dàtúnbí nínú ayé yìí kán sì lọ ọ̀run àpáàdì. Ẹ paradà láti di titun nínú ìrò inú yín, ìsọdọ̀tun tó jẹ́ níwù, ìyẹ́ ènìyàn tó múnádóko tó fẹsẹ̀ múlẹ̀. Inú ìrònú ọkàn ènìyàn ló ti ń wáyé. Lọ́jọ́ tí ìrònú ọkàn ènìyàn tó bá ti di ọ̀tun, ọjọ́ yẹn náà ni ayé ẹni yẹn dọ̀tun. Reformation, transformation to last, tó jẹ́ new, is in the realm of the thought of a man. Ọlọ́run pè wá sí ojúṣe yìí gẹ́gẹ́ bí Kristi. Ẹ paradà láti di titun ní ìrò inú yín. Ìtumọ̀ ẹni pé ìrò inú wa ó kó ipa tó pọ̀ tá a bá fẹ́ change levels láti ìfẹ́ Ọlọ́run tó dára lọ sí ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìtẹ́wọ́gbà, láti ìfẹ́ Ọlọ́run tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ sí ìfẹ́ Ọlọ́run tó pé fún ayé wa. Department a gbọ́dọ̀ ṣiṣẹ́ àṣekára lé lórí láti lè máa change àwọn class yẹn, láti lè máa change àwọn levels yẹn, láti lè máa change àwọn realms yẹn. Òní nínú ìrònú ọkàn ènìyàn, ìrònú wa. Ọlọ́run pè wá sí ojúṣe ńláńlá yìí, gbogbo Kìrìsìtẹ́nì láyé. So lẹ́yìn tó ti di àtúnbí, tó o bá fi píparadà nínú ìrònú ẹ sílẹ̀, tó abandon ẹ̀, wọ́n ti abandon ẹ̀ really. That is total abandonment. Ayé èèyàn yóò di pípàtì torí tó lè transform ẹ, tó lè renew ẹ, tó lè mú lọ láti class kan sí another class fún nínú ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ̀. Òní so Ọlọ́run pè wá sí dídi ọ̀tun ní inú ìrònú wa. Praise the Lord. Praise the Lord. Amen. Amen. Now mo fẹ́ túnbẹ̀ yẹn kà ní another version of the Bible, and I want us to listen to me very carefully, please. This is the New Living Translation of the Bible. Ó ṣẹ̀ṣẹ̀ nígbà tí a bá bẹ̀ ẹ̀kọ́ ìlọ, a lè máa rí àwọn translations kan tó lè help wa ní ojú ọ̀nà yìí. One translation says, that is New Living Translation. He said, don't copy the behavior and customs of this world. You don't copy. But let God transform you. To transform means to reform. That is the language. To transform means to renovate, to make new. He said, let God transform you into a new person, a new man in the totality, by changing the way you think. The only way for God to change your person, to change you from one level to another level, to transform you, to reform you, to reshape you from one level to another level, is by changing the way you think. So reformation to last nínú ayé èèyàn, ibi tó ti ń ṣẹlẹ̀ ó ní yàrá tàbí ní gbàgede ìrò inú ẹ̀. Ayé ẹ̀ máa di ọ̀tun lọ́jọ́ tí ìrònú ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní di titun. Ojúṣe ńláńlá lélẹ́yìí fún ọmọ gbogbo onígbàgbọ́. Eléyìí ni ó fokùnfà bí gbogbo onígbàgbọ́ ṣe yóò máa rí ọwọ́ yọ láti lè gbé ìgbésí ayé
ìpinnu tí Ọlọ́run ní fún wọn nínú ayé yìí. Èrò inú wa kó ipa tó pọ̀ nínú ayé wa in the totality. Èrò inú wa ó kó ipa tó pọ̀ ní àti lè dà in the totality everything that God has ordained for us to become in this earthly realm. Praise the Lord. Hallelujah. The Bible says don't copy the behavior. That is separation. Don't copy the behavior. Don't copy the customs of this world, the system of this world. No, má jẹ́ kí material world kó máa dictate bó ṣe máa ṣe. Má jẹ́ kí physical world máa dictate bó ṣe máa sọ̀rọ̀, bó ṣe máa ronú lẹ́yìn tó ti di àtúnbí. Ṣùgbọ́n gba Ọlọ́run láàyè láti yí ẹ padà nínú ìrò inú ẹ. Nígbà náà wàá wá lè ṣàfihàn nínú ayé ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ tó dáa, ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ tó jẹ́ tẹ́wọ́gbà, ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ eléyìí tó pé. Praise the Lord. Ẹ má gbàgbé o ní èdè Yorùbá ẹ verse 2 kí a má sì dára yín pọ̀ mọ́ ayé yìí ṣùgbọ́n kí ẹ paradà láti di tuntun ní ìrò inú yín kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára. That's number one. Another level tí ó ṣe ìtẹ́wọ́gbà, another level tí ó sì pé láti lè change àwọn level sí. Bíbélì pé a gbọ́dọ̀ gba Ọlọ́run láàyè láti sọ èrò inú wa di ọ̀tun. Kì í ṣe lọ́jọ́ kan o, lójoojúmọ́ ká bá lè gbé, ká bá lè rìn nínú ìfẹ́ Ọlọ́run yìí tó dára, tó jẹ́ ìtẹ́wọ́gbà, eléyìí tó sì pé. Praise the Lord. Praise the Lord. Now láti lè mú ìyípadà rere bá ayé ènìyàn ní ọ̀nà tó ga, ìrò inú ẹ̀ kó ipa pàtàkì. Láti lè mú ìyípadà rere bá ayé ènìyàn, pàápàá jùlọ ẹni tí a ń pè ní Kristẹni, ìrò inú wa kó ipa pàtàkì ní ojú ọ̀nà ìgbàgbọ́ yìí. Nípa èrò inú ẹ o lè gbé ìgbésí ayé orí. Nípa èrò inú ènìyàn, ènìyàn lè gbé ìgbésí ayé ìrù. Ìrò inú ènìyàn òun ló máa pinnu ibi tí ènìyàn yóò wà, bóyá tálákà tàbí ọlọ́rọ̀, bóyá ẹni ìyà tàbí ẹni ògo, bóyá ẹni iwájú tàbí ẹni ẹ̀yìn, bóyá ẹni rere tàbí èèyàn búburú. Ayé ènìyàn kì í yàtọ̀ sí ìrò inú ẹ̀. Ẹ wo bí ẹ̀yàn Ọlọ́run, ìpè ńlá, ojúṣe ńlá ni Ọlọ́run pè wá sí àwa onígbàgbọ́. Ìrò inú wa kó ipa pàtàkì lórí ohunkóhun tí a bá dà nípasẹ̀ ìhìnrere yìí ní inú ayé. Praise the Lord. Praise the Lord. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá, Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ 5. Láti lè mú ìyípadà rere bá ayé ènìyàn, number 1 ó di iṣẹ́ ìpinnu àti ìjàkadì. Ìpinnu àti ìjàkadì. Kí ló dé tí mo pè ní ìjàkadì? Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì wí. Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ 5. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀. Kí ló dé tá ń sọ kalẹ̀? Kí ló fa sísọ kalẹ̀? Kí ló fa bí pa gbogbo èròjà láti sọ wọn kalẹ̀, láti tẹ̀ wọ́n lórí ba ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìjà ni, ìpèníjà. Ẹsẹ̀ 4 ibi tá ń kà yẹn, nítorí ọjà wa kì í ṣe tara ṣùgbọ́n lágbára nínú Ọlọ́run láti wo ibi kalẹ̀. Tá bá wo ẹsẹ̀ 4 ẹ̀, ó torí pé àwa tilẹ̀ rìn ní ti ara, àwa kò jagun ní ti ara. So láti máa lè sọ gbogbo èrò kalẹ̀, odidi ìjàkadì ni. Kì í ṣe ìjàkadì téèyàn ń fi àdá tàbí ìbọn jà. Òtítọ́ la fi ń jà. Òtítọ́ wo? Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a mọ̀, tá a dẹ̀ ń ṣe. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a mọ̀, tá a dẹ̀ ń ṣe, òun ní okùnfà, òun ní nǹkan èlò ogun, ohun èlò ìjà èyí tá a lè fi sọ gbogbo èrò kalẹ̀. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 5. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run. À ń sọ gbogbo èrò kalẹ̀. Àwọn èrò wo là ń sọ kalẹ̀? Níbí ni wọ́n ti ń sọ nípa èrò inú, eléyìí tó lòdì sí òtítọ́ ìrere, sí òtítọ́ Kristi, sí òtítọ́ Ọlọ́run, sí ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo èrò tó jẹ́ lòdì, èrò ọkàn tó ń ṣe iṣẹ́ lòdì, èrò ọkàn tí ò dúró pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, èrò ọkàn tó ń bá ọ̀rọ̀ Ọlọ́run ṣọ̀tá,
èrò ọkàn tó jìnnà sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì pé à ń sọ wọ́n kalẹ̀ kí ló lè fà á torí bí a ti lè rìn nípa tara a ò jagun nípa tara ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò wọ̀nyí òun ló bá ètò ọ̀run jà tó bá òtítọ́ Ọlọ́run jà nínú ayé wa Ọlọ́run wá pè wá sí ìjà mímọ́ yìí bí onígbàgbọ́ pé a gbọ́dọ̀ máa sọ àwọn èrò yìí kalẹ̀ a gbọ́dọ̀ máa tẹ̀ wọ́n lórí ba ṣùgbọ́n ní gbàgede èrò inú wa praise the Lord praise the Lord àwọn èrò wọ̀nyí wọn ò ṣe fojú rí ṣùgbọ́n wọ́n ṣe bá jà wọn ò ṣe fojú ara rí ṣùgbọ́n a lè bá wọn jà a lè tẹ̀ wọ́n lórí ba sí abẹ́ ìgbọràn kí wọ́n lè tẹ̀lé kí èrò yẹn lè wà ní ìbámu pẹ̀lú òtítọ́ ìhìnrere òtítọ́ Kristi òtítọ́ Ọlọ́run Jèhófà praise the Lord now màá fẹ́ kẹ́ permit mi díẹ̀ I want to read some versions of the Bible to you eléyìí tó máa fún wa ní clue to what I'm really trying to say 2 Corinthians chapter 10 verse 5 ní àwọn version mi ẹ jẹ́ ká wò there is a version in my hand called the Voice Bible. It's another version of the Bible, the Voice version of the Bible. Please let us say it. In verse 5, 2 Corinthians chapter 10 verse 5. We are demolishing arguments and ideas, every high and mighty philosophy that pits itself against the knowledge of the one true God. So our ideas kan wà, àwọn arguments kan wà, àwọn philosophy kan wà, eléyìí tá a fi ń ṣòdiwọ̀n ayé wa, tá a fi ń gbé ayé wa, ṣùgbọ́n tí ó lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì wípé ní ojú ìjà yìí à ń tẹ̀ wọ́n lórí ba, à ń tẹ̀ wọ́n lórí ba, à ń sọ wọ́n kalẹ̀, à ń fà wọ́n tú kí èrò inú wa kó bá lè wà ní ìbámu pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká bá lè rí ìdí ìfẹ́ Ọlọ́run eléyìí tó ṣe ìtẹ́wọ́gbà, eléyìí tó dá tó jẹ́ ìtẹ́wọ́gbà tó sì pé praise the Lord, praise the Lord. Now nínú èrò inú ènìyàn Bíbélì wípé àwọn ideas kan wà, àwọn arguments kan wà, àwọn opinions kan wà according to what we read in the Voice translation of the Bible. Àwọn ideas kan wà, arguments kan wà, opinions kan wà, àwọn philosophy kan wà, àwọn theories kan wà, àwọn reasonings kan wà, ẹgbàmígbà yẹn mọ́ àwọn speculations kan wà, àwọn systems kan wà, culture or customs of this world eléyìí tí a ti establish sínú ọkàn wa fún ọjọ́ pípẹ́, bóyá nípa nǹkan tá a kà, bóyá nípa nǹkan táwọn èèyàn sọ sí wa, bóyá nípa nǹkan tá a gbọ́, bóyá nípa nǹkan tá a kà, bóyá nípa nǹkan tá a rí èyí tó ń lọ ní àyíká, eléyìí tó wá create ideas, to create arguments, to create opinions, to create reasonings, to create system or customs, eléyìí to create theory or philosophy in our mindset, in the thought realm, ṣùgbọ́n tó against òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí tó ń bá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run jà in our thought realm, nínú ìrò inú wa, eléyìí tó fẹ́ sọ wá di ọ̀tá Ọlọ́run nígbẹ̀yìngbẹ̀yìn. Praise the Lord, amen. Báwo pé gbogbo àwọn kan wọ̀nyí èrò ọkàn ni wọ́n, ideas èrò inú ni, arguments èrò inú ni wọ́n, theories tẹ́nìkan fọ́ èrò inú ló bring ẹ̀, philosophy tí ọ̀pọ̀lọpọ̀ wa ń tẹ̀lé, eléyìí tá a kà, eléyìí tá a gbọ́, eléyìí tá a rí, mindset ni wọ́n láti inú ìrò inú ènìyàn, ó ní wọ́n ti ṣe ìgbékalẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ọ̀tá sí òtítọ́ Bíbélì, tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ọ̀tá sí òtítọ́ Ọlọ́run, tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ọ̀tá sí òtítọ́ ìhìnrere Jésù Kristi. Bíbélì wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a gbọ́dọ̀ bá wọn jà nípa títẹ̀ wọ́n lórí ba wá sí ìgbọràn sábẹ́ òtítọ́ Bíbélì. Praise the Lord. Ṣé rí pé iṣẹ́ ni, ṣé rí pé ojúṣe nínú ayé onígbàgbọ́ látìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa ti di born again, látìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa ti di àtúnbí, ọ̀pọ̀lọpọ̀ ideas eléyìí tá a gbé pàdé Jésù nínú ìrò inú wa, ó ní ọ̀pọ̀lọpọ̀ wa fi ń gbé ìgbésí ayé Kristẹni. Negative ideas, negative arguments, negative philosophies, negative theories,
negative custom and systems, negative speculations, negative reasonings or negative opinions to the things of God. Bible wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Nígbà tá a bá wá mọ òtítọ́, òun la lè máa tẹ orí àwọn èrò búburú wọ̀nyí bá eléyìí tá a gbé pàdé Jésù nínú ìró inú wa lọ́jọ́ tá a di àtúnbí. Lẹ́yìn tí ènìyàn ti di àtúnbí, iṣẹ́ àmúrelé tó gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́ òun ni nínú èrò ọkàn ẹ̀, nínú èrò inú ẹ̀, láti lè wà ní ìbámu pẹ̀lú ìpèsè ohun tí Ọlọ́run ti pèsè nípa ìràpadà eléyìí tá a gbọ́dọ̀ ṣàfihàn ẹ̀ nínú ìwà àtiṣe àti ìgbésí ayé wa, bóyá nínú ìjọ, láàrin àwùjọ, láàrin ìdílé, láàrin ènìyàn, láàrin ẹbí, nínú ìgbéyàwó tàbí nínú àwọn ìdáwọ́lé wa, láti lè mú kí ayé yìí kó dà ohun tí Ọlọ́run fẹ́ kó dà nípasẹ̀ àwọn ìsọ̀rí àwọn èèyàn kan tí a ń pè wọ́n ní ìmọ́lẹ̀ ayé eléyìí tí ìwọ àti èmi tá a jẹ́ ọ̀kan nínú wọn. Praise the Lord, praise the Lord. So iṣẹ́ yìí òun ni iṣẹ́ àmúrelé tí Ọlọ́run fún wa, iṣẹ́ gbígba ìràpadà, píparadà láti di titun ní ìró inú wa. Ìró inú wa kó ipa tó pọ̀ tí a bá fẹ́ di ohunkóhun eléyìí tó níláárí, eléyìí tó wà tangible, eléyìí tó serious nípasẹ̀ Kristi nínú ayé ń bí. Àwa tí ìṣẹ̀dá ìgbójúlé òun là ń pè wá ní Kìrìsìtẹ́nì. Bíbélì pé ìfihàn ìṣẹ̀dá yìí wọ́n dúró de ìfihàn àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n láti lè ṣàfihàn ohun tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìró inú wọn kó ipa tó pọ̀ láti lè dà tàbí láti lè jẹ́ ètò Ọlọ́run fún ayé wọn nípasẹ̀ Kristi. Praise the Lord, hallelujah. Now tá a bá wò dáadáa ẹ̀rí pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wá di àtúnbí, àwọn kankan wà, àwọn pattern kan wà, àwọn ìlànà kan wà tó ti wà nínú ọkàn wa tipẹ́tipẹ́ ká tó di àtúnbí. Lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ wa ti di àtúnbí, a gbọ́dọ̀ gbé ìgbésí akin. Ọ̀tọ̀ ni kéèyàn ronúpìwàdà, ọ̀tọ̀ ni kéèyàn convert. Repentance is different from conversion. Ènìyàn lè repent kó má convert. Símónì Oṣó ṣe bẹ́ẹ̀ nínú Bíbélì. Nígbà tó rí àwọn àpọ́sẹ́lì, ó fi owó lọ̀ wọ́n, ó ní kó fi agbára ẹ̀mí mọ́ fóun pé kán gbowó. Èdè Pétérù sí ọkùnrin yẹn lọ́jọ́ yẹn ni pé lóòótọ́ ó ti dàtúnbí, ṣùgbọ́n ọkàn ẹ kò stable, ẹ̀ṣẹ̀ wà nínú ọkàn ẹ. Ènìyàn lè repent kó má convert. So there is a big difference between repentance and conversion. Many child of God in the church today, òní wọ́n repent ṣùgbọ́n tí wọ́n wà converted. Conversion yẹn ó play major role lórí irú èrò inú eléyìí tá a ní. Conversion bẹ̀rẹ̀ nípa yíyí èrò inú ẹ padà. Repentance wà nínú ẹ̀mí ènìyàn nígbà tó ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà, ìràpadà wọnú ayé ẹ, ó dẹ̀ ti di born again, ó ti jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà. Lẹ́yìn náà ìjọ mọ̀ pé o sì lè máa gbé ìgbésí ayé ẹ̀ṣẹ̀. Láti bí èrò inú Sátánì lè kọ́nà ẹ, láti bí èrò inú ẹ Sátánì sì lè maneuver ẹ, Sátánì sì lè tàn ẹ bó ṣe tàn Símónì láti fi owó lo àwọn àpọ́sẹ́lì. Praise the Lord, praise the Lord. So láti wà converted ó jẹ́ iṣẹ́ yíyí èrò inú padà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tó ti ìrònúpìwàdà àti ìyípadà ọkàn tí wọ́n pè ní conversion, méjèèjì yóò jọra, ìyàtọ̀ wà nínú méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní ìrònúpìwàdà ṣùgbọ́n tí wọn ò ní ìyípadà ọkàn. Ìyípadà ọkàn òun ni èso tí ìrònúpìwàdà mú wá. Lẹ́yìn tó ti ní ìrònúpìwàdà, tó ti gba Jésù lólúwa tó lùgbàlà, àfihàn ìrònúpìwàdà ẹ òun ni ìyípadà ọkàn tí wàá máa ṣe lójoojúmọ́. Ṣùgbọ́n nínú ìró inú ẹ paradà láti di titun nínú ìró inú yìí kẹ́ ẹ bá lè rí ìdí ìfẹ́ Ọlọ́run eléyìí tó dáa, eléyìí tó jẹ́ ìtẹ́wọ́gbà, eléyìí tí ó sì pé. Praise the Lord, praise the Lord. Now láti lè dá condition ènìyàn mọ̀, tó bá fẹ́ mọ ipò tí ènìyàn wà, ipò tí ènìyàn wà gangan kì í ṣe physical condition ẹ̀, kì í ṣe àyè tó wà bóyá kò lówó lọ́wọ́, bóyá ó wà ní ipò kan lójú ayé ń bì, ìyẹn kì í ṣe original position of a man. No. Condition of any man in this world
is the condition of his thoughts. Condition tó wà gangan l'original ó ní nínú ìrò inú ẹ̀. Ìdí ni tí Ọlọ́run kì í wo physical thing láti rate ayé èèyàn. Ó sọ fún Samuel, ó lè ní kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn máa wojú, ènìyàn máa wo physical thing, ènìyàn máa wo physical structure, physical material, àwọn physical design. Bẹ́ẹ̀ yẹn ṣe máa ń rate kan nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run pé èmi yóò máa wo inú ẹ̀. A jẹ́ pé condition èèyàn gangan inú èrò inú ẹ̀ ló wà. So bó ṣe ń wò mí ọmọ Ọlọ́run, condition ẹ gangan inú ìrò inú ẹ ni. Irú ìrò inú tó bá ní, ìlú yẹn gangan òun ló play the true picture of your life. Condition tó wà physically òun kọ́kọ́ ni true condition ẹ, original condition ẹ láyé òun ni condition tí èrò inú ẹ wà. Ìdí ni tí Ọlọ́run lọ mú ayé èèyàn láti ibẹ̀. Bá mi pé ju ohun gbogbo lọ, pa ọkàn rẹ mọ́, nítorí pé láti inú ẹ̀ ní orísun ìyè. That is Proverbs chapter 4 and verse 23. Èrò inú èèyàn gangan ni condition ẹ̀, ó ní ipò gangan tó wà èrò inú ẹ̀. Praise the Lord. Now, kí ló fa igbe tí ẹ̀mí mọ́ ké ní Róòmù orí 12 ẹsẹ̀ 2 pé ká paradà láti di tuntun? Ẹ já wo ìdí kan pàtàkì nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 5. Genesis chapter 6 and verse number 5. Thank you, Jesus. Genesis chapter 6 and verse number 5. Ẹ já wo tí Bíbélì wí. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn ó di púpọ̀ ní ayé. Kí ló fa ìwà búburú? Àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni. So ẹ wo bí Ọlọ́run ṣe rate condition èèyàn nínú ayé. Èrò ọkàn ẹ̀, ibẹ̀ ni Ọlọ́run ti mú original condition tó wà. Ibẹ̀ ni Ọlọ́run ti paint picture, ibẹ̀ ni Ọlọ́run ti release the true condition of a man. Ìrò inú ẹ̀ lójoojúmọ́ ó jẹ́ kìkì ibi. So eléyìí lágbára díẹ̀. So tí èrò ọkàn èèyàn tó bá wà ní irú condition yẹn kìkì ibi ní ojoojúmọ́, irú ayé wo lẹ rò pé yóò máa gbé ní ojú ayé bí? Ẹ jẹ́ kí n fún ilé àwọn versions kan bí. Genesis chapter 6 and verse 5. Genesis chapter 6 and verse number 5. Thank you, Father. Ẹ jẹ́ kí n fún wa ní version kan bí. Mo fẹ́ kà létí wa. Verse 5. That is AMP version of the Bible. The amplified version of the Bible. The classic one. Ẹsẹ̀ karùn-ún. The Lord saw that the wickedness of man was great in the earth, and that every imagination, every intention of all human, ẹ máa wo èdè tí wọ́n ń pè mẹ́yẹn, imagination and intention. Gbogbo àwọn tí èdè òyìnbó ń sọ èrò inú ènìyàn ni wọ́n. All the imagination and intention of all human thinking was only evil continually. That is every day. All their imagination, all their intention of human thinking, that is in the thought realm. So èrò ọkàn wọn níbẹ̀ yẹn òun ló expose irú ìgbésí ayé àti condition tí wọ́n wà physically. Ìdí ni tí Ọlọ́run fi wo ìran ènìyàn pé láti mú kí ayé èèyàn balance, ẹ lọ balance ayé ẹ̀ láti inú ọkàn ẹ̀, láti inú ìrò inú ẹ̀. Ibẹ̀ láti lè tún ayé ẹ̀ ṣe wá. Láti inú ìrò inú ẹ̀, ibẹ̀ láti lè sọ ayé ẹ̀ dọ̀tun. Láti inú ìrò inú ẹ̀, a lè sọ ayé ẹ̀ di rere. Láti inú ìrò inú ẹ̀, a lè mú kí ìyípadà rere kó wọnú ìṣẹ̀dá ẹ̀. Láti inú ọkàn ẹ̀, láti inú ìrò inú ẹ̀. Praise the Lord. This is another version of the Bible. This is Message version of the Bible. God saw that human evil was out of control. That is what God saw concerning man. People thought evil. Imagine evil. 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 From morning till night. Bí wọ́n ṣe sọ ní Message version of the Bible here. Evil. Evil. Evil from morning to night. So bí ọkàn yẹn bá wà nínú condition yẹn, bí ìrò inú ènìyàn tó bá wà ní ipò yẹn, Ọlọ́run ò fi ènìyàn sílẹ̀ ní irú ipò yẹn torí ó mọ̀ pé condition ẹ̀ ní ojú ayé bí ó lè bàjẹ́ kí Ọlọ́run parun
kí Ọlọ́run fi ré àfi tá a bá yí ayé ẹ̀ padà láti inú ìró inú ẹ̀. Praise the Lord. Praise the Lord. Now ìdí nìyí tí ẹ̀mí mọ́ wípé ẹ paradà láti di titun nínú ìró inú yín, nítorí èrò inú ènìyàn láti àárọ̀ dalẹ́ kìkì ibi lójoojúmọ́, látàárọ̀ dalẹ́ ìró inú ènìyàn. Now ẹ jẹ́ ká wò mí Jeremiah 17, Jeremiah chapter 17 and verse 9. Jeremiah 17 and verse 9. Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn. Can you see that? Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀? But if you study the Bible yìí, that same version, the Message version of the Bible, I saw it in another way. That is Jeremiah 17 and verse 9. I want to read it to your hearing. Jeremiah 17 verse 9. The heart is hopelessly dark and deceitful. Can you see the condition of the heart of man in his thought realm? The heart is hopelessly dark and deceitful, a puzzle that no one can figure out. It is a puzzle that nobody on that can figure him out. He said the heart is hopelessly dark. The darkness of the heart of man in his thought realm has no hope. Kò sí hope eléyìí tó lè ní àtúnṣe mọ́, ṣùgbọ́n dúpẹ́ lọ́wọ́ ìràpadà tí Jésù ṣe to make it possible for you and I láti lè ní lasting transformation, genuine reformation even from the thought realm, so that ayé wa in the physical ó máa lè bá ìfẹ́ Ọlọ́run eléyìí tó dára, eléyìí tó jẹ́ ìtẹ́wọ́gbà, eléyìí tí ó sì pé kó bá lè bá mu. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù orí kẹjọ, the book of Hebrew chapter 8. Hebrew chapter number 8. Thank you, Jesus. Hebrew 8 and verse 10. Hebrew chapter 8 and verse 10. Nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá ilé Ísírẹ́lì dá lẹ́yìn ọjọ́ wọn ni Olúwa wí. Èmi ó fi òfin mi sí inú wọn, èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn. Lẹ́yìn tí ipò tí ìró inú ènìyàn wà ní condition tó bad, ìró inú ẹ̀ kìkì ibi ní lójoojúmọ́. Nígbà tí èrò inú èèyàn bá jẹ́ kìkì ibi, ọ̀rọ̀ ẹ̀ yóò jẹ́ kìkì ibi. Nígbà tí èrò ọkàn èèyàn bá jẹ́ kìkì ibi, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ yóò jẹ́ kìkì ibi. Ó máa damage ayé ara ẹ̀, yóò tún máa damage ayé ẹlòmíì. Nígbà tí èrò inú ènìyàn bá jẹ́ kìkì ibi, ìgbésẹ̀ láyé yóò jẹ́ kìkì ibi, torí láti inú èrò láti ń darí ìgbésẹ̀. Nígbà tí èrò ọkàn ènìyàn, èrò inú ènìyàn tó bá jẹ́ kìkì ibi, gẹ́gẹ́ bí Bíbélì Genesis 6 verse 5 ṣe ṣàpèjúwe ẹ̀, a jẹ́ pé gbogbo ìgbésẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀, gbogbo bó ṣe ń fi ìtumọ̀ fún nǹkan, gbogbo bó ṣe ń ní ìmọ̀lára, gbogbo bó ṣe affect ayé ẹlòmíì, gbogbo bó ṣe affect àwùjọ yóò jẹ́ kìkì ibi. Abájọ tí ibi gbilẹ̀ nínú ayé lẹ́nìí, níbo ni original platform tí wàhálà yìí ti wáyé is in the thought realm of a man. Láti inú ìró inú ẹ̀, Ọlọ́run wá gbé ìgbésẹ̀ kan eléyìí tó lárinrin. Ọlọ́run wá wò pé wọn ò lè fi ènìyàn sínú condition yẹn káyé wọn jẹ́ kìkì ibi, torí nígbà tó ń dá wọn, òun ò dá wọn ní ibi. A dá ènìyàn ní ìrí àti àwòrán Ọlọ́run. Ohun tí Ọlọ́run jẹ́, òun ni ènìyàn jẹ́ ní Genesis 2, ṣùgbọ́n nígbà tó ní Genesis 3, ènìyàn ní èrò ọkàn míì eléyìí tó yàtọ̀ sí Ọlọ́run tó dá. Láti ìgbà náà ní èrò ọkàn èèyàn ti burú. Ohun tó bá jẹ́ ibi nínú èrò inú ènìyàn, òun ni yóò máa agbátẹrù tàbí yóò máa ṣòdiwọ̀n ibi tí yóò máa yí ká, ibi tí yóò máa ṣẹlẹ̀ sí, ibi tí yóò máa wá wá, òǹgà yóò máa gbé nínú ibi, torí ìró inú ẹ̀ kìkì ibi ni. So condition yìí ni ènìyàn wà láti Genesis 3. Ọlọ́run gbé ìgbésẹ̀, ó rán Mósè, síbẹ̀ kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Ọlọ́run gbé ìgbésẹ̀, ó rán Joshua, síbẹ̀ kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Ọlọ́run gbé ìgbésẹ̀, ó rán Samuel, ó rán àwọn onídàájọ́, ó rán àwọn wòlíì, ó rán àwọn àlùfáà láti lè wò pé bóyá èrò inú ènìyàn yóò yí padà sí rere, láti lè mú kí ayé ẹ̀ dire lójú ayé. Síbẹ̀ kò ṣeé ṣe. Ọlọ́run wá gbé ìgbésẹ̀ tó lárinrin nípasẹ̀ ọmọ ẹ̀. Ó ní yóò sì ṣe ní ọjọ́ wọn ni
èmi yóò kọ òfin mi sí ọkàn wọn. Ìgbà tí Ọlọ́run yóò tún ayé ènìyàn ṣe, Ọlọ́run lọ mú láti bí èrò inú ẹ̀. Ìdí ni tí ò lè sí ìyípadà tó jẹ̀míù nínú ayé ènìyàn àfi lọ́jọ́ tá a bá ṣiṣẹ́ ìsọdọ̀tun nínú èrò inú ẹ̀. Nígbà tí èrò inú ẹ̀ tó bá gba ìyípadà rere, ayé èèyàn yóò di rere padà. Kò sí tó o lè ṣe láti tẹ́ Ọlọ́run lọ́rùn bí kò ṣe láti inú èrò inú tó dára. Àwọn olóyìnbó bá ń pe kíní kan ní motives. Èèyàn lè ṣiṣẹ́ ire with wrong motives. Ènìyàn lè gbé ìgbésẹ̀ ire, ènìyàn lè ṣe ẹlòmíì lóore, ènìyàn lè yọ́nú sí ẹlòmíì with the wrong motives. Kí lè èròǹgbà ọkàn ẹ tó fi ṣe tó dáa yẹn? Kí lè èròǹgbà ọkàn ẹ? Èèyàn lè ṣe èèyàn lóore pẹ̀lú èròǹgbà ọkàn búburú. Ènìyàn lè ṣe ẹ́ lóore torí pé ó fẹ́ pa ẹ́. Ènìyàn lè ṣe ẹ́ lóore torí pé ó fẹ́ tẹ̀ ẹ́ lórí ba. Ènìyàn lè ṣe ẹ́ lóore torí pé ó fẹ́ mú kádàrá ẹ̀. Ènìyàn lè ṣiṣẹ́ ire pẹ̀lú èròǹgbà ọkàn búburú. Ìdí ni tí Ọlọ́run máa ń wo èròǹgbà ọkàn ènìyàn ìpàtọ́ tí ènìyàn bá ṣiṣẹ́ ire. Ìdí ni tí Ọlọ́run yóò fi èrò inú ọkàn ènìyàn yóò fi ṣe ìdájọ́ ènìyàn. Kì í ṣe ń tó ṣe nípa ọwọ́ ẹ bí kò ṣe ń tó ṣe nípa èròǹgbà ọkàn ẹ. Praise the Lord. Ìdí nìyí bí ohunkóhun yóò bá tẹ́ Ọlọ́run lọ́rùn látọ̀dọ̀ ènìyàn, àjẹ́ pé yóò wá láti inú èròǹgbà ọkàn rere. Bíbélì pé ènìyàn búburú láti inú èrò ọkàn búburú ló mú un tó burú jáde. Bẹ́ẹ̀ náà ni ènìyàn rere láti inú èròǹgbà ọkàn rere ni yóò mú rere jáde. Ayé ènìyàn ó kó ipa tó pọ̀ nínú èrò inú ẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ wo bí Ọlọ́run wá gbé ìgbésẹ̀ láti yí ayé èèyàn padà sí rere láti ká ayé tiẹ̀ gan dáa. Ọlọ́run wá lọ bẹ̀rẹ̀ ìràpadà ìyípadà sí rere yìí láti inú èrò ọkàn ẹ̀, èrò inú ẹ̀. Ní ẹsẹ̀ ìkẹwàá Hébérù orí kẹjọ, ẹ̀wọ̀n tí Ọlọ́run gbé ìgbésẹ̀ in the totality, gbogbo tí Ọlọ́run fi Jésù ṣe nínú ayé ẹ̀dá nítorí èrò inú ẹ̀. Number 1 ní verse 10, nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá Ísírẹ́lì dá lẹ́yìn ọjọ́ wọn ni ní Olúwa wí, èmi ó fi òfin mi sí inú wọn tí wọ́n sọ mẹ́yẹn òní nínú èrò inú. Ẹ̀rí pé ó dárúkọ ní inú wọn, lẹ́yìn náà èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn. Ọlọ́run lọ bẹ̀rẹ̀ ìrìn àjò ìyí ayé èèyàn padà sí rere láti inú èrò inú ẹ̀, láti inú èrò inú ẹ̀, láti inú èrò inú ẹ̀. So bí ayé ẹ̀ yóò bá dáa jù báyìí lọ, ìṣẹ̀lẹ̀ yẹn yóò bẹ̀rẹ̀ láti inú èrò inú ẹ̀. Ǹjẹ́ o fẹ́ change levels? Ǹjẹ́ o fẹ́ kúrò ní kíláàsì yẹn lọ sí kíláàsì míì? Ǹjẹ́ o fẹ́ tẹ̀síwájú jù báyìí lọ? Ǹjẹ́ o fẹ́ gbilẹ̀ síwájú àti síwájú ju bó ṣe wà yìí? Má tí ìkánjú sáré, kọ́kọ́ mú ìyípadà yẹn bẹ̀rẹ̀ láti inú èrò inú ẹ. Ẹ paradà láti di titun nínú èrò inú yín. Nígbà tí èrò inú yín bá ti yí padà, ẹ má wulẹ̀ làágùn jìnnà, ohun gbogbo yóò gba ìyípadà láyìíká yín. Praise the Lord. Ọ̀pọ̀ ti gbàdúrà síbẹ̀ kò lọ anywhere. Ìjọba pé ó lè máa gba àdúrà tó tọ́ pẹ̀lú èròǹgbà ọkàn tó burú. Ó lè máa gbàdúrà tó tọ́, ó lè máa gbàdúrà tó dáa, ó lè máa gbàdúrà tó tọ́, ṣùgbọ́n tí èròǹgbà ọkàn ẹ tó bá burú, tó bá yàtọ̀, tí ò bá dára, tó bá weak, tó bá jẹ́ òkùnkùn, tó bá jẹ́ kìkì ẹ̀ṣẹ̀, ó lè ṣokùnfà kí àdúrà tó ń gbà ní rere kó má dáńbọ̀rọ̀. Èyí ni àgbákò tí ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ ń kò ní ìkóríta ìdáhùn àdúrà tó gbà dáa, ṣùgbọ́n kí ló yí àdúrà yẹn dànù? Èròǹgbà ọkàn tí ò dáa. Ìdí níta láti gba iṣẹ́ àmúrelé yìí ní iṣẹ́ gidi. Ẹ paradà láti di titun nínú ìrònú yín. Ọlọ́run kọ́ ni ó ṣiṣẹ́ yẹn, ìwọ ló gbégbèsè. A ó parí ẹ̀ nínú àkórí yìí sọ́dọ̀ ká lè mọ ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé láti mú ìràpadà rere bá èrò inú wa. Praise the Lord. Àwọn tó wà níta tí wọ́n jẹ́ aláìgbàgbọ́, ohunkóhun tó bá ti ń ṣẹlẹ̀ láyìíká ló máa ń darí wọn. Ìṣẹ̀lẹ̀ àyíká ló ń darí aláìgbàgbọ́. Ohun tó bá ti rí, ohun tó bá ti taste, ohun tó bá ti gbọ́, ohun tó bá ti feel, ohun tó bá ti gbọ́ létí wọn, òun ni wọ́n fi ń ṣagbátẹrù bí wọ́n ṣe ń darí ìgbésí ayé wọn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún ọmọ Ọlọ́run. Ọlọ́run ti yí padà pé ohun tó wà níta kọ́ ni yóò máa darí ẹ̀yin ọmọ mi, ṣùgbọ́n bí kò ṣe pé ohun tó wà nínú yín.
tó bá ní empty heart, your life will be empty. When your life is full of treasures, àwọn good seeds tó wà nínú èrò inú, mo lè predict kò ní future tó ga. Ayé ènìyàn kì í yàtọ̀ sí èrò inú ẹ̀. So bó ṣe ń wò mí, kí làwọn irúgbìn tó wà nínú èrò inú ẹ̀? Eléyìí tó máa ń rò tó fi ń hùwà, eléyìí tó máa ń rò tó fi ń sọ̀rọ̀, eléyìí tó máa ń rò tó fi ń gbégbèsè, eléyìí tó máa ń rò tó fi ń gbégbèsè ayé ẹ̀. Bíbélì pé ó lè dára jù bẹ́ẹ̀ lọ tó bá gba èrò inú ẹ láàyè láti gba ìyípadà rere. Praise the Lord. Now listen to this. Isaiah 55 verse 9. Èrò ọkàn kan wà, èrò inú kan wà tó ga jùra. Isaiah 55 verse 9. Olúwa wípé bí ọ̀run ti ga jù ayé lọ, bẹ́ẹ̀ ni èrò mi ó ga jù tiyín lọ. Kólósì orí kẹta ẹsẹ̀ kejì wá wípé lẹ́yìn tẹ́ ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ẹ máa ronú àwọn nǹkan tó wà lókè. Kí ló wà lókè? Èrò Ọlọ́run tó ga ju èrò ènìyàn. So Ọlọ́run pè wá sí inú èrò tiẹ̀ tó ga torí pé a jẹ́ ọmọ ẹ̀. Ọlọ́run fẹ́ ká wá sínú èrò inú tó ga ju èrò tí ayé yìí lọ. Ordinary mindset, ordinary thinking. Ẹni tí ò dà tún bí tó bá lè gbé nǹkan ńlá rere kalẹ̀ nínú ayé, mélòó mélòó èrò ńlá Ọlọ́run tó ga nínú ọkàn ẹ̀. Abájọ tí Ọlọ́run fi fẹ́ràn Dáfídì, ó pe máa yẹn ní ẹni bí ọkàn òun. Ǹjẹ́ mo ti Dáfídì ṣe? Dáfídì kúrò nínú èrò tó wà nísàlẹ̀ tí ayé yìí lásán, ó sún sókè, ó wọnú èrò ọkàn Ọlọ́run, ó gba èrò ọkàn Ọlọ́run rò, ó fi ṣe ìrònú ọkàn tiẹ̀. Ọlọ́run wá rí pé bóun ṣe ń ronú ni Dáfídì ṣe ń ronú. Ìdí ni tí Ọlọ́run fi pè ní ẹni bí ọkàn òun. Gbogbo kìrìsìtẹ́nì ló lè wá sí rẹ̀m yẹn, gbogbo kìrìsìtẹ́nì ló sì lè wá sí kíláàsì yẹn, gbogbo kìrìsìtẹ́nì ló lè wá sí platform yẹn, platform ìrò inú tó ga tó jẹ́ ti Ọlọ́run. Ẹ máa ronú àwọn nǹkan tó wà lókè. Kólósì orí kẹta ẹsẹ̀ kejì, kì í ṣe nǹkan tó wà nísàlẹ̀ bí kò ṣe àwọn nǹkan tó wà lókè. Higher realm of thinking ó wà, lower realm of thinking ó wà. Títayé ènìyàn ṣùgbọ́n léyìí tó ga òní títọ̀run. Ọlọ́run ní èrò tó ń ga. Nítorí náà gbogbo ẹnikẹ́ni tó bá ti di àtúnbí, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́, a ti pè ẹ́ sínú èrò gíga Ọlọ́run. Torí o gbọ́dọ̀ ga nínú ìdáwọlé láyé, o gbọ́dọ̀ ga nínú ìgbéyàwó, o gbọ́dọ̀ ga nínú àṣeyọrí, o gbọ́dọ̀ ga nínú àlàjá. Ṣùgbọ́n àlàjá gíga, ìṣeré tó ga, ìgbéga tó ga, ìbújáde tó ga, oore tí ó bá ga lọ́wọ́ ọmọ Ọlọ́run yóò dá lórí èrò inú tó ga eléyìí tí ọmọ Ọlọ́run yẹn wọ̀ tó fi ń gbé ìgbésí ayé ẹ̀. Praise the Lord. Praise the Lord. Now listen to this. Mo fẹ́ kí eléyìí yé wa dáadáa ẹ̀yin àyànfẹ́. Àwọn ipa kan wà, àwọn kankan wà nínú ayé wa tó jẹ́ pé èrò inú wa ó lè túnṣe, ó tún lè damage ẹ̀. Àwọn nǹkan mẹ́rin kan wà, ẹ jẹ́ kí sáré mention ẹ̀ ká tó parí program yìí. Àwọn nǹkan mẹ́rin kan wà èyí tó lè pinnu ohun tí èmi àti ẹ máa dà nínú Kristi láyé yìí. Àwọn nǹkan mẹ́rin kan wà èyí tó kó ipa tó pọ̀ nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n tí èrò inú wa ó lè bàjẹ́ tàbí kó túnṣe. Ìbá bẹ́tà kó túnṣe kó má bàjẹ́ tá a bá tètè wọ ohun tí Róòmù orí 12 ẹsẹ̀ 2 wí. Fún àpẹẹrẹ, àjọṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, our relationship with God. Èrò inú wa ó lè túnṣe, ó tún lè bàjẹ́. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí kìíní ẹsẹ̀ 9, Bíbélì pé Ọlọ́run pè wá sínú ìdàpọ̀. King James Version pè ní fellowship. Ohun tí wọ́n pè ní fellowship yẹn, òun ni mo pè ní relationship. Ọlọ́run pè wá sínú ìdàpọ̀ pẹ̀lú ara ẹ̀. Ìpè tí Ọlọ́run pè wá nìyẹn, kì í ṣe láti jẹ́ church members nìkan, kì í ṣe láti jẹ́ church member nìkan, kì í ṣe láti jẹ́ pastor nìkan, kì í ṣe láti jẹ́ bishop tàbí professor nìkan. Rárá, kì í ṣe láti jẹ́ bishop tàbí reverend nìkan, kì í ṣe láti jẹ́ elder tàbí deacon nìkan. Ọlọ́run pè wá sínú ìdàpọ̀. Inú ìdàpọ̀ ni Ọlọ́run pè wá sí. Ìtumọ̀ ni pé ẹ wá
ẹ jẹ́ ká jọ ní àjọṣepọ̀ rere, ẹ jẹ́ kí ìrònú mi kó di ìrònú yín, ẹ gbé ìrònú yín tó wà nísàlẹ̀ ẹ gbé wá, ẹ wá gbé wọnú ìrònú tèmi tó wà lókè, ẹ jẹ́ ká jọ dàpọ̀, ẹ jẹ́ ká jọ ní ìdàpọ̀, ká jọ wà ní ọ̀kan náà. Jẹ́ kí n sòótọ́ fún ẹ, ó lè di àtúnbí nínú ẹ̀mí ẹ, ṣùgbọ́n kí èrò ọkàn Ọlọ́run àti tìyẹ kó yàtọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ká dúró bẹ́ẹ̀, ó fẹ́ kí ìrònú tiwa àti ti ìrònú tòun kó jọra wọn. Ìdí ni tó pe Dáfídì ní ẹni bí ọkàn mi, torí pé Dáfídì ní àjọṣepọ̀ rere pẹ̀lú Ọlọ́run. Èrò inú wa ó kó ipa tó pọ̀ nínú àjọṣepọ̀ rere àwa àti Ọlọ́run. Lára nǹkan tó ga jù nínú ayé onígbàgbọ́ ó ní àjọṣepọ̀ tó ní pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ní àjọṣepọ̀ tó gúnná pẹ̀lú Ọlọ́run. Wọ́n kàn jẹ́ church member, wọ́n kàn jẹ́ tó ń ṣẹ̀sìn ìgbàgbọ́, wọ́n kàn jẹ́ tó ń lọ ní Ọlọ́run ṣáá, ṣùgbọ́n wọn ò ní àjọṣepọ̀ rere kan pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Jésù, pẹ̀lú ẹ̀mí mímọ́. Ọlọ́run ti pè wá sínú ìdàpọ̀ àjọṣepọ̀ ìmù pẹ̀lú bàbá àti pẹ̀lú ọmọ ẹ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, èrò ọkàn wa ó kó ipa tó pọ̀, èrò inú wa ó kó ipa tó pọ̀ nínú àṣeyọrí tá a lè ní nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nínú ayé yìí. Èrò inú wa ó lè tún ṣe, ó dẹ̀ tún lè bàjẹ́. Nínú Málákì orí 3 ẹsẹ̀ 14, àwọn kan béèrè ńbẹ̀ pé kí tiẹ̀ ní túmọ̀ gan, kí ni túmọ̀ gan? Ẹgbọ́n tó wí Málákì 3 verse 14, Málákì chapter 3 and verse number 14. Ẹ̀yin ti wí pé asán ni láti sin Ọlọ́run, àǹfààní kí ló sì wà tí àwa ti pa ìlànà ẹ̀ mọ́, tí àwa sì rìn ní ìgbà àwẹ̀ níwájú Olúwa àwọn ọmọ ogun. Wọn ò rí níbi tí a kà yìí, ẹgbọ́n tí Ọlọ́run gbọ́ tí wọ́n sọ, wọ́n ní àǹfààní kí ló tiẹ̀ wà ńbẹ̀ gan kéèyàn máa sin Ọlọ́run. Ẹ̀yin náà lè ro irú ìró inú tó wà nínú wọn kéèyàn tó pọ̀ statement yẹn jáde. Wọ́n ní kí láti ẹ̀fẹ́ gé ńbẹ̀ gan láti máa sin Ọlọ́run. Ìtumọ̀ ni pé sí wọn Ọlọ́run ò ní ìtumọ̀. Ìtumọ̀ ni pé sí wọn wọn ò ní ìrẹ́pọ̀ tàbí àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Èrò ọkàn wa kó ipa pàtàkì in our relationship with God, our relationship with Jesus Christ, our relationship with the Holy Spirit. Èrò inú wa ó kó ipa tó pọ̀, ó lè reform ẹ̀, ó dẹ̀ tún lè damage ẹ̀. But the more you are transforming your mindset, your thought pattern according to the word of God, the more rewarding this relationship becomes with you, between you and God. Praise the Lord. Number two, ọ̀rọ̀ ẹnu wa, ìró inú wa ó kó ipa tó pọ̀. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé ipa ńlá ni ọ̀rọ̀ ẹnu wa kó nínú ayé wa. Ọ̀rọ̀ láti ẹnu onígbàgbọ́, ọ̀rọ̀ lẹ́nu believer, ọ̀rọ̀ lẹ́nu Kristẹni. Kristẹni kì í ṣe tó kò ń sọ̀rọ̀ ṣáá, nítorí ọmọ Ọlọ́run ni, agbẹnusọ Ọlọ́run ni ẹ nínú ayé. So sí ara ẹ tàbí sí ayé tàbí sí ẹlòmíì tàbí sí Ọlọ́run, ọ̀rọ̀ ẹnu ẹ ó kó ipa pàtàkì nínú ayé ẹ. Ṣùgbọ́n tí èrò inú ẹ ó lè bàjẹ́ tàbí kó túnṣe. Ẹ paradà láti di titun nínú èrò inú yín. Number 3, ní number 2 yẹn ẹ má gbàgbé Matthew 12 verse 34. Matthew 12:34. Bá mi pé láti inú ọkàn, láti inú ọ̀pọ̀lọpọ̀ ọkàn òní ẹnu máa ń sọ jáde. So èrò inú wa kó ipa tó pọ̀ nípa àṣeyọrí tí ọ̀rọ̀ ẹnu wa lè mú wá tàbí kó ba nǹkan jẹ́. Èrò inú ọkàn wa. Number 3, ìwà wa, our character or our attitude. Èrò inú wa kó ipa pàtàkì nínú ẹ̀. Gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí pátá, gbàgede èrò inú láti ń ṣe wọn, láti ń tún wọn ṣe kí ayé wa bá lè dá ní ojú ayé. Ọ̀pọ̀ láyé wọn ti bàjẹ́ láti inú èrò inú wọn. Ẹ̀yẹ ọmọ Ọlọ́run, ní 1 Peter chapter 2 verse 12, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 12, Bíbélì wípé ẹ jẹ́ kí ìwà yín kí ó dára láàrin àwọn kèfèrí. Ìwà wa, so bí ìwà rere kan bá ń wá látọwọ́ ẹnìkan, ẹ kíyèsí, ó ṣeé ṣe kó ní èrò inú eléyìí tó dára.
èrò inú wa kópa tó pọ̀ nínú ìwà láàrin ara wa àti láàrin àwọn kèfèrí, láàrin ara wa síra wa, ìwà wa, èrò inú wa kó ipa tó pọ̀ láti ba ìwà wa jẹ́ tàbí láti tún ìwà wa ṣe. Èrò ọkàn ènìyàn. Number 4, ó ní ìpele tí èèyàn yóò bá wà láyé nínú ayé yìí in the physical. Class tó bá máa bára ẹ, level tó bá máa bára ẹ nínú ayé yìí, èrò inú ẹ kó ipa tó pọ̀ nínú ẹ. Tó bá ní èrò inú rere, èyí lè ṣokùnfà bí ó ṣe máa gbé ìgbésí ayé ọrọ̀ tàbí olúwa yóò máa gbé ìgbésí ayé òṣì. Èrò inú ó máa ń pinnu class èèyàn bá máa fọ́ sí nínú ayé yìí. Bóyá ẹni yẹn yóò wà ní orí tàbí ìlú, bóyá ẹni yẹn yóò ga láyé tàbí yóò kú, bóyá ẹni yẹn yóò wà lókè tàbí yóò wà nísàlẹ̀. Èrò inú ẹ lè ṣagbátẹrù ìpele tó máa wà ní inú ayé yìí. So ní ojoojúmọ́, ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ní oṣooṣù, ní ọdọọdún, tí ọmọ Ọlọ́run bá ń gbé ìgbésẹ̀ láti máa sọ èrò inú ẹ̀ di ọ̀tun, ṣe là á máa change level ẹ̀, á máa change class ẹ̀, á máa change status ẹ̀, á máa change level ẹ̀ nínú ayé nípa tara àti nípa tẹ̀mí, torí ó mú ìyípadà bá èrò inú ẹ̀ lójoojúmọ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ìbéèrè tí ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa lélẹ́yìí: kí la lè lò, kí ni machine tá a lè lò fún iṣẹ́ ìsọdọ̀tun yìí nínú èrò inú ènìyàn? Ibẹ̀ yẹn gangan ó ní ọ̀rọ̀ yìí wà nínú ìwé Mark orí kìíní, the book of Mark chapter 1 and verse 27. Mark chapter 1 and verse 27. Ẹja gbọ́n tí Bible wí, ẹgbọ́n tí àwọn èèyàn sọ nígbà tí wọ́n rí iṣẹ́ agbára Jésù Kristi láàrin wọn. Ẹgbọ́n èdè tó tẹnu wọn jáde. Mark 1 verse 27. Ha sì ṣe gbogbo wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wípé kí lèyí, ẹ̀kọ́ titun lé èyí. Wọ́n béèrè pé ṣé ẹ̀kọ́ tuntun lélẹ́yìí ni, torí wọ́n rí tí Jésù ṣe ń bẹ̀yẹ, wọn ò rí ẹni tó pàfọ́ọ̀mù irú ẹ̀ láàrin wọn. Ìwọ̀n láàrin àwọn àlùfáà, ẹ máa gbọ́ ìbéèrè tí wọ́n béèrè: kí lé èyí? Ṣé ẹ̀kọ́ tuntun lé èyí? Nítorí ó fi agbára pàṣẹ fún àwọn ẹ̀mí àìmọ́, wọ́n sì gbọ́ tiẹ̀. Ẹ̀kọ́ titun, ṣé ẹ̀kọ́ titun ló mú eléyìí wá? Result tí Jésù mú wá ń bẹ̀yẹ ó kọjá tàwọn àlùfáà nínú sínágọ́gù. Èsì tí sẹ́rẹ̀ṣẹ́ yẹn mú wá ó yà wọ́n lẹ́nu. Bíbélì pé wọ́n ṣe ha pé kí leléyìí, kí ló lè fi okùnfà eléyìí? Rẹ́ẹ̀mù wo lọ́mọ yìí ti operate gbogbo time yẹn? Jésù ṣẹ̀ṣẹ̀ kọjá ọmọ 30 ọdún lákòókò yẹn. Ẹ wá wo àwọn àlùfáà tó ti wà ní sínágọ́gù for years, ṣùgbọ́n tí wọ́n lè operate ní rẹ́ẹ̀mù yẹn. So rẹ́ẹ̀mù yẹn ni Jésù ti operate. Kí ló ṣokùnfà ẹ̀? Ìrò inú ẹ̀, ìrò inú ẹ̀, ìrò inú ẹ̀ eléyìí tó ń dọ̀tún lójoojúmọ́. Wọ́n ní sí ẹ̀kọ́ tuntun lélẹ́yìí, kí ló lè ṣokùnfà result ọ̀tun ní ọwọ́ èèyàn, láyé èèyàn, láyìíká èèyàn? Bíbélì pé ó bẹ̀rẹ̀ láti inú ìrò inú ẹ̀. Nà kí ló lè mú result yẹn wá? Ó ní ìgbésẹ̀ láti gbà, láti ṣàwárí, láti wá àti láti gbà àti láti gbàgbọ́ àti láti ṣàmúlò ẹ̀kọ́ tuntun láti inú ibo, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ tuntun nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ tuntun ní ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó gbọ́ nígbà kan rí, o ò lè fi meet demand òde òní. Ẹ̀kọ́ tó ti gbà nígbà kan rí kò lè jẹ́ mú kó ga ní ayé òde òní. O ní láti tún gbé ìgbésẹ̀ kó lọ wájú. O láti fi ẹ̀kọ́ àná lẹ̀. Ọlọ́run gan ò dúró ní ẹ̀kọ́ tàná. Ọlọ́run ti kúrò ní ẹ̀kọ́ tàná. Bí Ọlọ́run bá fi ọ̀rọ̀ kan hàn nínú ọ̀rọ̀ ẹ̀ lẹ́nìí, má jẹ́ kí n tẹ̀ ẹ́, ní ọ̀la yóò tún fi tuntun hẹ́. Bíbélì pé ọ̀tun ọ̀tun ni ní òrò òwúrọ̀. Ẹ̀kọ́ titun láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ titun láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ titun láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí yóò máa mú owó ọ̀tun wọnú ọkàn ènìyàn, mọ̀nú ìrònú ọkàn èèyàn. Agbára tó lè yí ìrònú inú ènìyàn padà, agbára nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí nìyí church tó bá lọ mátà, church tó bá belong sí ó mátà, church tó bá lọ ó mátà sí ìsọdọ̀tun nínú èrò inú ẹ̀. Tó bá ń lọ tí church tó kù díẹ̀ káàtó, tí ọ̀rọ̀ Ọlọ́run kì í jáde, tó kàn jẹ́ kìkì ariwo, kìkì ayẹyẹ, kìkì ìṣẹ̀ṣe, kìkì àrìmọ́lẹ̀, kìkì ẹ lọ jù sódò, kìkì ẹ lọ dáná sun, kìkì ẹ lọ jú aṣọ,
ọmọ Ọlọ́run má jẹ́ kí n tẹ̀ ẹ́ ipò tí ìró inú ẹ máa wà damages ẹ máa pọ̀ òun láti gbé ìgbésẹ̀ akin ṣàwárí wá kiri ká gbọ́ kó o dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tuntun lójoojúmọ́ èyí tí ó máa mú ìyípadà ọ̀tun bá ìgbésí ayé ìró inú ẹ̀ ọ̀pọ̀ láyé wọn ti damage lénìí kí ló bàjẹ́ kì í ṣe pé Sátánì lágbára èrò inú wọn ló bà tí wọ́n jẹ́ èrò inú ẹlòmíì dá ayé ẹ̀ dúró èrò inú ẹlòmíì ó ní ó jẹ́ kí lẹ̀kùn ẹ̀ ò ṣí èrò inú ẹlòmíì ló fi àìsàn ṣe èrò inú ẹlòmíì ni ò jẹ́ kó ní lárí lówó lọ́wọ́ èrò inú ẹlòmíì ni ò jẹ́ kó kọjá ẹrẹ́ tó wà yẹn èrò inú ẹlòmíì ẹ gbà mí gbọ́ òun ló sọ sínú ìdè èrò inú ẹlòmíì ni ò jẹ́ kó lè jáde kó sọ̀rọ̀ bí akin bí ọmọ Ọlọ́run èrò inú ẹlòmíì òun ló ṣagbátẹrù bí ẹ̀rù ṣe ń bà á kò lè díje sí ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ṣùgbọ́n nígbà tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀tún láàyè nínú ọkàn ẹ ìró inú abẹ̀ sí ní yípadà nípa bẹ́ẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ní ṣàfihàn ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ tó dára ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ tó jẹ́ tẹ̀wọ́gbà ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ eléyìí tó pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ló gbọ́dọ̀ lò kó tó fi ayé ìsílẹ̀ ìdí ni wípé ìwọ ni ìmọ́lẹ̀ ayé ọmọ Ọlọ́run sì ní ẹ pẹ̀lú Ọlọ́run ti pè ẹ́ sínú ìdàpọ̀ pẹ̀lú ẹ̀ so o gbọ́dọ̀ ṣàfihàn ohun tí iṣẹ́ tá a ti ṣe parí sínú ayé ẹ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà torí ìṣẹ̀dá ń dúró dè ẹ́ kó manifest àkókò rẹ̀ tó gbọ́dọ̀ fi Bíbélì ẹ̀ ṣọ̀rẹ́ àkókò rẹ̀ tó gbọ́dọ̀ bá ń gbọ́ messages máa gbọ́ messages lọ sí bookshops àwọn ìwé tó bá jẹ́ ìwé Kristẹni èyí tó bá ìní ẹ pàdé píìkì wọn lórí igbá sanwó fún mú lọ sílé gbé sí ẹ̀gbẹ́ Bíbélì ẹ bẹ̀rẹ̀ sí ní máa kà wọ́n àwọn kan wà tí Ọlọ́run ti jẹ́ kó rí ìmọ́lẹ̀ tí wọ́n ń wá kiri Bíbélì wípé nínú ìwé Psalm 39:9 ó ní nínú ìmọ́lẹ̀ rẹ ni àwa ní ìmọ́lẹ̀ àwọn kan wà tí Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yẹn sí ṣùgbọ́n tí wọ́n kọ sínú ìwé ṣùgbọ́n tí wọ́n download ẹ̀ sínú CD ṣùgbọ́n tí wọ́n download ẹ̀ gbàgbọ́ sínú VCD lọ sí ìta lọ rà wọ́n jókòó sínú ilé gbẹ̀gbẹ́sẹ̀ bí ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbọ́ wọn bẹ̀rẹ̀ sí ní ka ìwé wọn láti inú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ti ní tí wọ́n ti gbà kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbà rẹ̀ àgbàkúdórógbó àwọn kan ti rí ìmọ́lẹ̀ yẹn jáde tọ̀ wọ́n lọ rà lọ́dọ̀ wọn mú wá sílé jókòó tì í bẹ̀rẹ̀ sí ní kà bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ èyí tí wọ́n ń wá táwọn ti rí látọ̀dọ̀ wọn ó lè gbàbẹ̀ ní ìmọ́lẹ̀ nínú ìró inú ẹ̀ ẹbí títún nínú ìró ọkàn yìí ìdí tó gbúdọ̀ máa ṣeré kiri tó máa ń sọ̀rọ̀ náà ní church torí láti inú ìmọ́lẹ̀ orí pẹpẹ yẹn nínú ọ̀rọ̀ náà tí pásọ̀ yẹn sọ ó lè tibẹ̀ gba ìmọ́lẹ̀ sínú ìró inú ẹ̀ láti bẹ̀ èrò inú abẹ̀ sí ní transform a máa transform bó ti yí padà láyé ẹ̀ yí padà bó ti yí padà láyé ẹ̀ yí padà bó ti yí padà láyé ẹ̀ yóò máa yí padà ìdí ni o gbọ́dọ̀ gba ìyípadà rere láàyè eléyìí tí àwọn olóyìnbó ń pè ní transformation òun láti wà transform láti ìpele kan lọ sí ìpele míì bẹ́ẹ̀ ni Ọlọ́run plan ẹ̀ fún ayé mi nínú ọ̀rọ̀ ẹ̀ a gbọ́dọ̀ dúró lórí ìfẹ́ Ọlọ́run fún ayé wa eléyìí tó dára nìkan a tún gbọ́dọ̀ cross sí ìfẹ́ Ọlọ́run fún ayé wa eléyìí tó jẹ́ tẹ̀wọ́gbà a tún gbọ́dọ̀ cross sí ìfẹ́ Ọlọ́run fún ayé wa eléyìí tó pé ó gbọ́dọ̀ jẹ́ bíbí Christian àkókò rèé tí wọn náà gbọ́dọ̀ máa kọ́ ẹlòmíì àkókò rèé tí wọn náà gbọ́dọ̀ máa fi ọ̀nà hàn ẹlòmíì àkókò rèé o ti pẹ́ ní church already wíyẹ ọdún tó ti wà ńbẹ̀ wíyẹ church tó ti pààrọ̀ now sit down open your Bible ìwé tó rọra yẹn ṣí kó o máa kà á Ọlọ́run ti fi ìmọ́lẹ̀ yẹn hàn ẹnìkan ó wá kọ sínú ìwé ra ìwé yẹn kó o kà á láti inú ìmọ́lẹ̀ yẹn ìwọ náà yóò máa rí ìmọ́lẹ̀ èrò ọkàn yóò máa gba ìyípadà láti ibẹ̀ ayé ẹ yóò máa yí padà sí rere mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù Olúwa ní ọ̀sán yìí nírọ̀lẹ́ yìí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo àgbáyé orí ọ̀fẹ́ àti ìpinnu tí ẹ ó fi gbé ìgbésẹ̀ yìí tí ìyípadà rere yóò sì máa wọnú ayé yín láti máa mú ayé yín lọ láti ìpele kan sí ìpele míì ní orúkọ Jésù orí ọ̀fẹ́ àti agbára náà ó yẹ gbà orí ọ̀fẹ́ yẹn bà lé yín orí ọ̀fẹ́ yẹn tọ̀ ẹ́ wá agbára yẹn sàbálẹ̀ ẹ̀ ní orúkọ Jésù ò ní padà sẹ́yìn mọ́ lórúkọ Jésù ẹ ò ní padà sẹ́yìn mọ́ ọ̀rọ̀ Ọlọ́run máa ń fún yàn ní ojúṣe ni kì í ṣe kákànká lásán ṣe ló máa ń produce responsibility given to anybody called a believer so tó bá ti ka ọ̀rọ̀ Ọlọ́run ìgbésẹ̀ ló kàn ojúṣe ló kàn ojúṣe tèmi àti ẹni pé
a gbọ́dọ̀ jáde wá báìbù tó bá dáa tó mọ èdè bẹ́ẹ̀ kà yékéyéké lọ rà á tó bá ti nìkan ògo ni fún Jésù. lẹ́yìn náà ohun tó ṣòro fún ẹ túmọ̀ nínú bíbélì yẹn Ọlọ́run ti túmọ̀ ẹ̀fẹ́ nìkan ó ṣiṣẹ́ kó jẹ́ pé ṣe ló kọ sínú ìwé. Ọlọ́run ti túmọ̀ ẹ̀fẹ́ nìkan tó rẹ́kọ̀dẹ̀ tó downloadẹ̀ sínú CD tàbí VCD. Go out there, go and buy them. Sit down when you get home, start listening to them, start reading them. The more you read them, the more lighting you become. Wà á máa rí ìmọ́lẹ̀ nínú èrò inú ẹ, èrò ọkàn yóò máa gbòòrò, èrò ẹ yóò máa jọ tọlọ́run, inú Ọlọ́run yóò máa dùn láti dá èrò ẹ pọ̀ mọ́ tiẹ̀. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run yóò wá sọ ẹ́ dohun èlò tí ò ṣe tẹ̀ríba fún gbogbo agbára kágbára láyé. Bí ẹ ti ń lọ lórúkọ Jésù, agbára Ọlọ́run kó máa bá yín lọ. Lágboolé yẹn ẹ ó ṣe rere, nínú ìdílé yẹn ẹ ó ga. Láti ní lọ ìmọ́lẹ̀ yín kò ní di òkùnkùn. Ní síwájú àti síwájú sí nípa agbára ìmọ́lẹ̀ Ọlọ́run ẹ máa tẹ̀síwájú, ẹ máa dàgbà, ẹ ò ní padà sẹ́yìn mọ́. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ àtagbára láti lè dá ojúṣe ẹni mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí ẹ fi ju bẹ́ẹ̀ ṣe wáyé lọ. Oore ọ̀fẹ́ àtagbára náà kó bà ní ayé yín. Ìmọ́lẹ̀ ló wá ń tàn sí yín, ẹ ò ní di òkùnkùn, ẹ ò ní padà sínú òkùnkùn mọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí, yóò sì dára fún yín. Ògo ni forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen, amen. God bless you. Ní agbára Ọlọ́run ní ọ̀la Tuesday prophetic prayer service wa ní aago 9 láàárọ̀ láwùjọ pàdé lójú òpó yìí. Láago 9 ní àárọ̀ prophetic prayer service wa aago 9 láàárọ̀ ni ẹ jẹ́ ká fi sọ́kàn ká lè pàdé ní ojú òpó yìí. Lórúkọ Jésù yóò dára fún wa. Orí ọ̀fẹ́ ti Bàbá tọmọ tẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú wa, kó wà pẹ̀lú yín, kó sì wà pẹ̀lú èmi náà. Jù báyìí lọ lórúkọ Jésù a ó tẹ̀síwájú. Kí Jésù tó padà dé a ò ní dìdàkudà láàrin ayé yìí. Nípa gbára Ọlọ́run Olúwa yóò máa mú wọn dàgbà sí. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. God bless you. God bless you.